ta ló pa Olugbenga Owolabi? Láìpẹ́ yìí ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá, ìròyìn kan gba orí ayélujára kan wípé arákùnrin kan tó jẹ́ oníṣòwò iṣẹ́ àgbẹ̀ àti ilé ìtura tí a pọ̀n sí hòtẹ́ẹ̀lì ní ìlú Ogbomọsọ, èyí tó padà sílé láti ìlú òyìnbó láti wá mójútó iṣẹ́ ilé ìtura rẹ̀ àti iṣẹ́ àgbẹ̀ tó fẹ́ láti yàn láàyò. A gbọ́ wípé àwọn ajínigbé gbé arákùnrin tí a mọ̀ sí Olugbenga Owolabi. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn sọ. Àwọn èèyàn sọ wípé Fúlàní ló wà ńbẹ̀, bòró ló wà ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan tí àwọn èèyàn sọ tán nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Olugbenga Owolabi. Fún àwọn tí a bá tiẹ̀ ti gbọ́ tàbí tí a ti mọ̀ nípa fọ́nrán àkásílẹ̀ kan èyí tí ó jáde síta tí ẹni tí ó jẹ́ bí Owolabi tó ti ń bá àwọn tí ó jí Owolabi dúnàdúrà láti mọ iye tí wọ́n ti rí àti ọ̀nà tí wọ́n gbà láti fi gbé owó náà kalẹ̀ fún àwọn ajínigbé kí wọ́n lè bá yọ̀ǹda Olugbenga Owolabi. Ṣùgbọ́n ṣe ní láàánú pé lẹ́yìn tí àwọn ajínigbé yìí gba mílíọ̀nù 5 náírà, wọ́n tún ṣekú pa Owolabi àti ọmọdébìnrin èyí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé LAUTECH ní ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ wípé látàrí ASUU strike arábìnrin yìí ní kí òun lọ ṣiṣẹ́. Lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 5 náírà tán tí gbogbo èèyàn ti lérò pé wọ́n yọ̀ǹda Owolabi, wọ́n ṣekú pa Owolabi. Bákan náà wọ́n tún pa arábìnrin tí wọ́n jọ gbé wọn papọ̀ àti Owolabi. Ọlọ́kadà èyí tí ó tẹ̀lé wọn lọ láti lọ gbé owó náà kalẹ̀, wọ́n ṣekú pa. Ó jẹ́ èèyàn 3 tí àwọn ajínigbé náà pa. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe iṣẹ́ takuntakun láti mọ àwọn tí ó wà nídìí ìṣẹ̀lẹ̀ náà, ìgbà yẹn ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wádìí tí wọ́n wá rí wípé ẹni tó jẹ́ Olúwafẹ́mi Owolabi tó jẹ́ ẹni tí wọ́n bí tẹ̀lé Olugbenga Owolabi, òun ló pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan láti jí ẹ̀gbọ́n rẹ̀ gbé tí wọ́n sì gba mílíọ̀nù 5 náírà lọ́wọ́ tẹ̀bítara tí wọ́n sì tún ṣekú pa Olugbenga Owolabi. Ibo ni mò ń lọ lórí ọ̀rọ̀ yìí? Ibi tí mò ń lọ gangan ni wípé ẹ jẹ́ ká kíyèsára wa, nítorí pé ká má máa tẹnumọ́ pé Fúlàní bòròró, Fúlàní bòròró. A ò sọ pé àwọn tí à ń dárúkọ wọn yìí, a ò sọ pé wọn ò nírú iṣẹ́ báyìí lọ́wọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká fura nítorí pé ẹnikẹ́ni ló lè jẹ́. Wọ́n ní pásá ò fura, pásá jáná, àjà ò fura, àjà jìn, ó ń létí ò bá fura, olè ó kó lọ. Nítorí wípé ẹni tí ó súnmọ́ ni ó ṣeéṣe, bákan náà ó rọrùn fún tọ̀hún láti ṣe ni ju ará àta lọ. Bó bá ṣe ń jẹ́ bí ọ̀rọ̀ náà bá tún ṣe ń lọ, a ó máa fi tó yín létí. Ẹ máa tẹ̀lé ìkànnì Sojúlóore. Ẹ ṣé, ó dìgbà.